sele asani ke ero po ni afin oluwo ti le iwo oba Rashid Adewale Akamu so awari pe eyin na e wa lara oba ti o nsoro bi pe e sa fe kini kan to sele gan a fe mo boruko gogo obirin le wo yes ma gogo wa la bara mo tedu iwo si wa lo ni wo ni awa fe o fe ki ni ya se la o ma gogo ni wo. Okay, it's nice, and you say, and you say, so, that's a new pair. Thank you, all your.